Danieli orí kẹjọ. Ní ọdún kẹta ìjọba Belshazzari ọba, ìran kan fi ara hàn fún mi, àní èmi Danieli, lẹ́yìn ìran tí èmi rí ní ìṣáájú. Èmi sì rí lójú ìran. Ó sì ṣe nígbà tí mo rí, tí mo sì wà ní Ṣúṣánì, lé ààfin tí ó wà ní ìgbèríko Elamu, mo sì rí lójú ìran, mo sì wà létí odò Ulai. Mo sì gbé ojú mi sókè, mo sì rí, sì kíyèsí, àgbò kan tí ó ní ìwo méjì dúró lẹ́bàá odò náà. Ìwo méjèèjì náà sì ga, ṣùgbọ́n èkíní ga ju èkejì lọ. Èyí tí ó ga jù lé ó jáde kẹ́yìn. Mo sì rí àgbò náà, ó ń kàn síhà ìwọ̀ oòrùn àti sí àríwá àti sí gúúsù, tó bẹ́ẹ̀ tí gbogbo ẹranko kò fi lè dúró níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè gbani lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ó ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀, ó sì ń ṣe ohun ńláńlá. Bí mo sì ti ń wòye, kíyèsí, òbúkọ kan ti ìhà ìwọ̀ oòrùn jáde wá sórí gbogbo ayé, kò sì fi ẹsẹ̀ kan ilẹ̀. Òbúkọ náà sì ní ìwo ńlá kan láàrin ojú rẹ̀. Ó sì tọ̀ àgbò tí ó ní ìwo méjì náà wá, èyí tí mo ti rí, tí ó dúró lẹ́bàá odò náà. Ó sì fi ìrunú agbára sáré sí i. Mo sì rí, ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà, ó sì fi ìkorò ìbínú sáré sí i. Ó lu àgbò náà bolẹ̀, ó sì ṣẹ́ ìwo rẹ̀ méjèèjì. Kò sì sí agbára nínú àgbò náà láti dúró níwájú rẹ̀, ṣùgbọ́n ó lù ú bolẹ̀, ó sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Kò sì sí ẹni tí ó lè gba àgbò náà lọ́wọ́ rẹ̀. Nígbà náà ni òbúkọ náà ń ṣe ohun ńlá púpọ̀ púpọ̀. Nígbà tí ó sì di alágbára tán, ìwo ńlá náà ṣẹ́, àti nípò rẹ̀ ìwo mẹ́rin mìíràn tí í ṣe àfiyèsí sì yọ jáde sí ọ̀nà afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run. Àti láti inú ọ̀kan nínú wọn ni ìwo kékeré kan ti jáde, tí ó sì di alágbára gidigidi, sí ìhà gúúsù àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà ilẹ̀ ògo. Ó sì di alágbára títí dé ogun ọ̀run. Ó sì bì ṣubú nínú àwọn ogun ọ̀run àti nínú àwọn ìràwọ̀ sí ilẹ̀. Ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àní, ó gbé ara rẹ̀ ga títí dé ọ̀dọ̀ olórí àwọn ogun náà pàápàá. A sì ti mú ẹbọ ojoojúmọ́ kúrò lọ́dọ̀ rẹ̀. A sì wó ibùjókòó ìwà mímọ́ rẹ̀ lulẹ̀. A sì fi ogun lé e lọ́wọ́ pẹ̀lú ẹbọ ojoojúmọ́ nítorí ìrékọjá. Ó sì já òtítọ́ lulẹ̀. Ó sì ń ṣe èyí, ó sì ń rí rere. Mo sì gbọ́ ẹni mímọ́ tí ń sọ̀rọ̀. Ẹni mímọ́ kan sì wí fún ẹnìkan tí ń sọ̀rọ̀ pé, ìran náà ni ti ẹbọ ojoojúmọ́ àti ti ìrékọjá ìsọdahoro, àní láti fi ibi mímọ́ àti ogun fún ni ní ìtẹ̀mọ́lẹ̀ yóò ti pẹ́ tó. Ó sì wí fún mi pé, títí fi di 690 ti alẹ́ ti òwúrọ̀. Nígbà náà ni a ó sì ya ibi mímọ́ sí mímọ́. Ó sì ṣe ti èmi, àní èmi Danieli sì ti rí ìran náà, tí mo sì ń fẹ́ ìmọ̀ ìdí rẹ̀. Sì kíyèsí, ẹnìkan dúró níwájú mi gẹ́gẹ́ bí àwòrán ọkùnrin. Èmi sì gbọ́ ohùn ènìyàn kan láàrin odò Ulai tí ó pè, tí ó sì wí pé, Gabrieli, mú kí eléyìí mòye ìran náà. Bẹ́ẹ̀ ni ó sì wá síbi tí mo dúró. Nígbà tí ó sì dé, ẹ̀rù bà mí, mo sì dá ojú mi bolẹ̀. Ṣùgbọ́n ó wí fún mi pé, kíyèsí, ọmọ ènìyàn, nítorí pé ti àkókò ìgbà ìkẹyìn ni ìran náà ṣe. Ǹjẹ́ bí ó ti ń bá mi sọ̀rọ̀, mo dààmú, mo sì dojú bolẹ̀. Ṣùgbọ́n ó fi ọwọ́ kàn mí, ó sì gbé mi dìde dúró sí ipò mi. Ó sì wí pé, kíyèsí, èmi ó mú ọmọ ohun tí yóò ṣe ní ìgbà ìkẹyìn ìbínú náà, nítorí pé àkókò ìgbà ìkẹyìn ni èyí ṣe. Àgbò náà tí ìwọ rí, tí ó ní ìwo méjì nì, àwọn ọba Media àti Persia ni wọ́n. Òbúkọ onírun nì lé ọba Eléni. Ìwo ńlá tí ó wà láàrin ojú rẹ̀ méjèèjì lé ọba ìkíní. Ǹjẹ́ bí èyí ní sì ti ṣẹ́, tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró nípò rẹ̀. Ìjọba mẹ́rin ni yóò dìde nínú orílẹ̀-èdè náà, ṣùgbọ́n kì yóò ṣe nínú agbára rẹ̀. Lé àkókò ìkẹyìn ìjọba wọn, nígbà tí àwọn olùṣe ìrékọjá bá dé ní kíkún, lé ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú, tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè. Agbára rẹ̀ yóò sì le gidigidi, ṣùgbọ́n kì í ṣe agbára tí òun tìkára rẹ̀. Òun ó sì máa ṣe ìparun tí ó yanilẹ́nu, yóò sì máa rí rere nínú iṣẹ́, yóò sì pa àwọn alágbára àti àwọn ènìyàn ẹni mímọ́ run. Àti nípa àrékérekè rẹ̀ yóò sì mú kí iṣẹ́ ẹ̀tàn ṣe déédé lọ́wọ́ rẹ̀. Òun ó sì gbé ara rẹ̀ ga lé ọkàn rẹ̀. Lójijì ni yóò sì pa ọ̀pọ̀lọpọ̀ run. Yóò dìde sí olórí àwọn ọmọ aládé nì, ṣùgbọ́n òun ó ṣẹ́ láìsí ọwọ́.
àti ìran ti alẹ́ àti ti òwúrọ̀ tí a ti sọ òtítọ́ ni. Síbẹ̀ ìwọ sé ìran náà mọ́, nítorí pé fún ọjọ́ pípọ̀ ni. Àárẹ̀ sì mú èmi Danieli, ara mi sì ṣe aláìdá níwọ̀n ọjọ́ mélòó kan. Lẹ́yìn náà mo dìde, mo sì ń ṣe iṣẹ́ ọba. Ẹ̀rù sì bà mí nítorí ìran náà, ṣùgbọ́n kò sí ẹni tí ó fi yé mi.